kò dédé àsìkò ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde jẹ́ kí á gbàdúrà. Baba ayérayé nínú àwọn ọ̀run aṣẹ́yìn lọ́ba fún àánú àti ojúrere tí a rí gbà. Àdúpẹ́ nítorí pé fún wa ní àǹfààní láti rí ọjọ́ ajé tí ó kẹ́yìn nínú oṣù kìíní ọdún 2024. Ọ̀pọ̀ ọjọ́ rẹ̀ ilẹ̀ fi mú ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. Gbogbo yín àti ọlá ní forúkọ yín Ọlọ́run ẹ mà ṣe o. Ẹ jẹ́ kí ajé kó wá wa wálé, ẹ kò jẹ́ ká tọrọ náà, ẹ kò jẹ́ ká tọrọ lò. Ẹ̀yin Olúwa ń pèsè jíjẹ mímu fún wa, ògo ní forúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lè ní kó ṣe ayé àtọkàn wa ní rẹ̀, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ajé ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kìíní. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ pé tẹ́ḿpìlì Ọlọ́run apá kẹfà. Àmú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí kejìléníogún ẹsẹ̀ ìkẹta. Ìwé orin Dáfídì orí kejìléníogún ẹsẹ̀ ìkẹta. Ṣùgbọ́n síbẹ̀ ẹni mímọ́ ni ìwọ, ẹni tí ó tẹ ìyìn Ísírẹ́lì dó. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Kíróníkù kejì orí ìkarùn ẹsẹ̀ ìkẹtàlá dé ìkẹrìnlá. Kíróníkù kejì orí ìkarùn ẹsẹ̀ ìkẹtàlá dé ìkẹrìnlá. Ó sì ṣe bí ẹni ìpè ẹnìkan nígbà tí a gbọ́ ohùn àwọn afúnpè àti àwọn akọrin, bí ohùn kan láti máa yìn àti láti máa dúpẹ́ fún Olúwa. Nígbà tí wọ́n sì gbé ohùn wọn sókè pẹ̀lú ìpè àti kímbálì àti ohun èlò orin láti máa yin Olúwa pé ó ṣeun, àánú rẹ̀ dúró láéláé. Nígbà náà ni ilé náà kún fún àwọsánmọ̀, àní ilé Olúwa, tó bẹ́ẹ̀ tí àwọn àlùfáà kò lè dúró láti ṣiṣẹ́ ìsìn nítorí àwọsánmọ̀ náà, nítorí ògo Olúwa kún ilé Olúwa. Wàyẹ̀ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ajé. Tẹ́ḿpìlì Ọlọ́run ju gbogbo ohun tí mo ti jíròrò lé lórí látẹ̀yìnwá lọ. Kódà tí mo bá fẹ́ pe tẹ́ḿpìlì Ọlọ́run ní orúkọ kan pàtó, bóyá màá pè é ní ilé ìyìn àti agbára. Nínú bíbélì kíkà wa tòní, ẹ ó ṣàwárí ìdí tí Dáfídì ṣe sọ pé inú mi dùn nígbà tí a sọ fún mi pé ẹ jẹ́ kí a lọ sí ilé Olúwa. Ìwé orin Dáfídì orí ìkejìléníọgọ́fà ẹsẹ̀ ìkíní. Tẹ́ḿpìlì Olúwa jẹ́ ilé ìyìn. Ìwé orin Dáfídì orí ìkejìlélógún ẹsẹ̀ ìkẹta sọ pé Ọlọ́run ń gbé inú tẹ́ḿpìlì ìyìn Ísírẹ́lì. A sì rí ìfarahàn èyí nínú bíbélì kíkà wa tòní. Tẹ́ḿpìlì bákan náà jẹ́ ilé ìdúpẹ́, nítorí ibi kíkà wa òní tún sọ pé wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Wọ́n kò kàn yìn lásán o. Ìwé Kíróníkù kejì orí ìkarùn ẹsẹ̀ ìkẹtàlá. Kódà Dáfídì sọ nínú orin Dáfídì orí ọgọ́rùn ẹsẹ̀ ìkẹrin pé kí a lọ sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn. Bí ìyìn àti ìdúpẹ́ ṣe ń tẹ̀síwájú, ògo rẹ̀ yóò kún tẹ́ḿpìlì pẹ̀lú agbára. Torí náà tí o bá lọ sí inú tẹ́ḿpìlì, inú ògo Ọlọ́run ni ó lọ yẹn o. Ògo yìí yóò sì yí mọ́ ọ lára, tí ó fi jẹ́ pé gbogbo ibi tí o bá lọ lẹ́yìn èyí, wàá bẹ̀rẹ̀ sí ní rírí ojú rere àti àánú àtòkèwá. Tẹ́ḿpìlì Ọlọ́run tún jẹ́ ibi tí ire àti àánú ń gbé. Nínú ìwé orin Dáfídì orí ìkejìléníogún ẹsẹ̀ ìkẹfà, bíbélì sọ pé nítòótọ́ ire àti àánú yóò máa tẹ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ò sì máa gbé ilé Olúwa láéláé. Àmín. Orin kan wà tí mo fẹ́ràn gidigidi gan ni o. Ó lọ báyìí: nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ò sì máa gbé ilé Olúwa láéláé. Màá sì jẹun ní tábìlì tí a tẹ́ sílẹ̀ fún mi. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Olùfẹ́, mo gbà ọ́ níyànjú láti kọ orin yìí gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀. Tí o kò bá sì mọ orin yìí dáradára, ó kàn lè sọ ọ̀rọ̀ náà sínú ayé rẹ. Ó gbọ́dọ̀ kọjá kíkọ orin yìí o, tàbí sísọ ọ̀rọ̀ náà o. O gbọ́dọ̀ gbé ìgbé ayé rẹ o. Gbígbé ní ilé Ọlọ́run ṣáájú, òun ni ó ṣáájú jíjẹun níbi tábìlì tí a tẹ́ sílẹ̀ fún ọ o. Wàá kọ́kọ́ gbé ilé Ọlọ́run ṣáájú kó tó di wípé a tẹ́ tábìlì sílẹ̀ fún ọ. Bí ọ̀tá fẹ́ ni tàbí ọ̀tá kọ̀, bí o bá ti wà ní ilé Olúwa tí o sì ń yìn, tí o sì ń dúpẹ́ fún, a ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú rẹ, ohunkóhun kò sì ní lè dé ibẹ̀. Kókó ọ̀rọ̀: àwọn àǹfààní wíwà ní tẹ́ḿpìlì Ọlọ́run ga ju kí ènìyàn pàdánù wọn lọ o. Bí
Yorùbá máa sọ wípé ọ̀rẹ́ ọba ọba ni, ọmọ ọba a sì máa jẹun bí ọba. Ẹ jẹ́ kí a súnmọ́ Ọlọ́run tímọ́tímọ́ kí a lè máa jẹun ní tábìlì rẹ̀, kí a lè tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú wa kódà ní ojú àwọn ọ̀tá wa. Ẹ má ṣe jẹ́ ká fi tẹ́ḿpìlì Ọlọ́run ṣeré, nítorí ó jẹ́ ibi tí Ọlọ́run ti pèsè fún wa láti máa rí àwọn oore ọ̀fẹ́ ní ọ̀kan ọ̀jọ̀kan gbà. Olúwabùkọ́lá Ayako ni orúkọ mi. Nígbà tí a ó pàdé ní ọ̀la, ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.